ṣọ̀kan olóṣì o, ọkọ lọkọ mi. Ọkọ mi máa ṣọ̀kan olóyà o, ọkọ lọkọ mi. Bólúwa jí ọmọ lọ́jọ́ bí òní o, àwọn ọmọ rẹ̀ náà ò gbẹ̀yìn rárá. Wọ́n ní kí n máa wí pé bàbá wa ara yín á le, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Bàbá wa ara yín á le, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Ọmọ wọn nílùú ọba máa gbọ́ o. Mo ní kí lẹ́ ń bọ́ lọ́ba kóró wa, òun lẹ́ ń bọ́ lọ́ba kóró wa. Kí lẹ́ ń bọ́ lọ́ba kóró wa, òun lẹ́ ń bọ́ lọ́ba kóró wa. Kí lẹ́ ń bọ́ lọ́ba kóró wa, òun lẹ́ ń bọ́ lọ́ba kóró wa. Olówó orí mi ti lé lọ́dún kan lò ní Ògè Ayọ̀, dákun wá bá mi kí lórí tí ìyáàfin Adéwùsì fi jí mi lówùúrọ̀ tòní. Ó ní Ògè Ayọ̀ mo ládé orí tó ṣe é mú yangàn láwùjọ. Ó ní ìfẹ́ ayé mi ní jọ̀wọ́ wá bá mi kí. Olọ́rẹ́ mi ní jọ̀wọ́ wá bá mi yẹ́ sí. Ọlọ́kàn tó mọ̀ kí aya ní jọ̀wọ́ wá bá mi ṣàpọ́nlé rẹ̀ gidi gan. Olọ́rẹ́ mi ní jọ̀wọ́ wá bá mi kí dáadáa. Ó ní bàbá mi ní jọ̀wọ́ wá bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìtọ́jú. Ó ní bàbá àwọn ọmọ mi ní jọ̀wọ́ wá bá mi kí ra fábíàmọ́ tòótọ́ o. Ó láṣọ yìí mi ní o. Ó sì jọ̀wọ́ wá bá mi gbé gẹ́gẹ́ bí ẹyin. Ó lè jìká mi tí ó jáṣọ ó bọ́ lọ́rùn mi ní. Bólúwa jí Adéwùsì ni mò ń ké sí o. Ọmọ lọ́jọ́ ìbí òní, mo bá ọ láyé, mo pè ọ lórúkọ, mo ní o má máa bínú. Mebórúkọ là á pè ládéládé, torí ire mo ṣe pé ọ́ o. Kí n lè bá ọ ṣàjọyọ̀ ọjọ́ ìbí rẹ tó wọlé tán. Ó wá gẹ́gẹ́ báyà rẹ ti fi rán mi sí ọ. Aya rẹ ní kí ọkọrí rẹ ó wò ó. Ó ní kí ọkọrí rẹ ó dìde. Ọmọ lọ́jọ́ ìbí òní, eré ọ̀hún wá dílé bàbá tó bí ọlọ́mọ. Ọba ló pèlè o. Ọba nílùú Abeokuta ní ṣó níbẹ̀ mo ti débẹ̀. Lé o ará ọba mo dé o. Ìwọ lọmọ Tágbàtà, ọmọ lẹ́kẹ̀rú ọba, ọmọ ẹni lẹ́ni lọ́ba, amọ̀rin ọba rìn lẹ́sẹ̀. Èyí tí ò lẹ́ni lọ́ba Ajísọ́gun, ọmọ Yúnwẹ́, ọmọ Yúnwẹ́, ọmọ ṣẹ̀fún kò ìtẹ́ fún un ṣe. Lé ọba mo dé, ọmọ lẹ́kẹ̀ lẹ́rù, ọmọ kóró wá, ọmọ kóró wá, ọmọ Tágbàtà. Bólúwa jí Adéwùsì ó ṣọdún òní náà o. Dandan ni kò ṣe mí sí láṣẹ Lédùmarè. Orí ni ọ́, òní dìrù láíláí. Gbogbo ohun tó ti dá nínú nǹkan rẹ̀ ò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run. Gbogbo ohun tó wá fàlàáfíà kójọ, òní kó wọn ta tẹkuntẹkun. Ọjọ́ ìbí rẹ̀ ò wá ní dọ́jọ́ ẹkún fún ọ. Kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí àwọn àgbàkan tó fọwọ́ owó ṣòǹde lọ́jọ́ ọjọ́ sí. Tó wúwá yọ tó wúwá dòkìní, kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Onímọ̀ sáré ọmọ lágbára Ọlọ́run ọba, aya oníkú mọ́ lórí. Ìwọ fúnra rẹ ò ní fàìsàn ló gbà. Iṣẹ́ rẹ ò ní dí iṣẹ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe. Ó